يا أهل الكرام هيا بنا ذكرى لجهاب زاكوان من النبي أحمدنا أصحاب أهل عدنان إلهي بأوليائك كن للشيخ عيسى لفلان. السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. حمدًا حمدًا لا إله إلا الله، شكرًا شكرًا لا إله إلا الله. الله حمدًا حمدًا لا إله إلا الله، شكرا شكرا لا إله إلا الله. أدوك الله الحمد لله. الصبا لجي أي النبي ومحمد صلى الله عليه وسلم أقوين الله ولا توكي دوكي أرمب عليكم كيوان آمين. يدور بابا المرؤوم ولا نشيب وإما عيد الفلان على لوري يا الله تعالى عنه أمانتوني توني وبابا ولوتي توني بابا وعيد توني بابا ويسين توني بابا مجاجي بابا ولا بيرات وقوين الله لا بابا أرمب عليكم كيوان باليكم دادا آمين. أفال بالك àwọn kí ẹnì kọ̀ọ̀kan wa gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ̀ntẹ̀lé wa lórí ìkànnì tá a wà yìí lájẹ̀dí ìdàfẹ́lá alámi nàmà nàjẹ́ déètì kò sí tuntun ní ayé ẹni ọba ní nfẹ́ wí ntẹ́nìkan ọ̀gbọ́rí ìsọkúsọ ní ọ̀sọ́ ìfẹ́lẹ̀ ní lára wa ọlọ́run ní bàtí náà jẹ́ o. àmì ọba tún ní a máa ṣe ramadan wẹ́rẹ́wẹ́rẹ́ iná ní ń gúnlẹ̀ lọ yìí àgúnlẹ̀ ayọ̀ ọlọ́run sì gbà ní bàdà àmì iléeṣẹ́ wa yìí náà ní bàjẹ́ láéláé àlékún dáadáa àlékún fàyàbalẹ̀ yọ bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa gbé àmì ọlọ́la àwùlà wàlà kú wata ilà bìlà. èyí tó a máa fi ṣe ìrara wa létí tèmi òun náà ni ìwọ ti ń bẹ fún ọkọ àtaya èyí tó jẹ pé aya ní n tí ó fún ọkọ ọkọ sì ní n tí ó fún aya. ọ̀pọ̀lọpọ̀ ọkọ ni ó máa jà fún ráìtì lọ́dọ̀ ìyàwó ẹ̀ ṣùgbọ́n gangan ọ̀rẹ́dí àti ṣe díútì. ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ni ó máa jà fún ráìtì lọ́dọ̀ ọkọ rẹ̀ ṣùgbọ́n bá ní díútì rẹ̀ dánlé ọkọ kò sí fọ́kọ kò sí fẹ́ bí ọkọ kò sí lọ́dọ̀ rẹ̀ ọkọ yóò kàn máa jà fún rọ́nà ni. àfọ́sí ni fàkún àfisàn. fàkún àfisàn àkọlìsọ́ọ̀jì àlẹ́ ìkàlà. ọkọ rẹ gbọdọ mọnítọ ọwọ ìyàwó ẹ ìyàwó rẹ gbọdọ mọnítọ ọwọ ọkọ ẹ. fàkún àfisàn. ọgbọdọ mọnítọ èyí tẹ jọ sí àláàrin ara yín wa èyí tẹ pé wọn ló ń ṣe fún ìyàwó rẹ wa èyí tẹ pé ìyàwó rẹ ni ó da padà fún ọkọ rẹ wa. fàkún wọ́n ìyàwó mọ́nítọ́ ọwọ́ ọkọ rẹ dáadáa kó o lè da lẹ́lẹ́ ọkọ kó o lè lọ́la ńlẹ́ ọkọ kó o lè gbẹ̀sán adé lára àwọn ọmọ tó o bá bí. tùdó iye òbò rọ́lá ìrọ́ bí kàbírì náà. tùdó iye òbò rọ́lá ìrọ́ bí kàbírì náà. ọkọ tí o mọ́nítọ́ ọwọ́ ìyàwó ẹ̀ ìyàwó tí o tẹ̀lé wọ ọkọ rẹ̀ kò mọ́fìn ọlọ́run ọba ṣẹ nìyẹn ìrófin ọlọ́run láre nìyẹn. nítorí wọn bá fẹ́ gba ọlọ́run rẹ fún nítorí anábì ni òfúyàwó rẹ fún nítorí wọn àfa àlọ́dà tẹ̀lé èyí tó bẹ akíwọ̀ ìyàwó náà dá padà fọkọ ọkùnrin ẹwọ́n sọ obìnrin dẹrú. àánú lórí àṣẹ ọlọ́run lọ́tẹ̀lé lè fi lé bàbá rẹ lẹ̀ ló fi lé ìyá rẹ lẹ̀ pèrè pé oúnjẹ tí ó jẹ ni òrí jẹ ń bẹ pèrè pé yàrá tó fẹ́ sùn ló tán bẹ àmọ́ bẹ́ẹ̀ tẹ̀ ló fi ọlọ́run náà ló fi wá nu ilé yín. fàkó àfisà àpọ̀lìsà òjì àlẹ́ ìkàlà. nínú àwọn responsibility tó lọ́wọ́ retí lọ́dọ̀ ọkọ̀ sọ́dọ̀ ìyàwó rẹ̀ ni tọ́ àmú ṣàràbù súnmọ́nàmù wọ́n mọ̀ síkánù. tọ́ àmú ṣàràbù súnmọ́nàmù wọ́n mọ̀ síkánù. lọ́nà pèrè àrẹ lọ́kọ tó lè bọ́ ìyàwó rẹ̀ nù lé bí kọndíṣẹ bá tiẹ̀ di agbọ́ ṣé kọndíṣẹ náà ló di ọdún kínní ọdún kejì ọdún kẹta obìnrin ló ń ṣe tàárọ̀ obìnrin ló ń ṣe tọ̀sán òun náà ní ń gbé talẹ́ ìjọba rẹ ti wó lọ́dọ̀ ọlọ́run ọba o. tọ́ àmú ṣàràbù súnmọ́nàmù wà mọ́ síkànú. orí lọ́wọ́ àwọn ìfẹ́ rìjánu kọ́wọ́ amúnilẹ́nisá
بما فضل الله بعضهم على بعض وبما انفقوا من اموالهم. انا كنت انا لا بلكي على قبو باتي لنا دم بانكوكو منا وسموا طعام شراب ثم ناموا وما سكنوا. ولد يا قبو تي او كالي تسو لي وني ما سني ابونجا ني ما راسينو لي طعام الشراب ثم ناموا gbogbo pọ́bílẹ́tì tó ní ọmọ mójútó gan ọ̀tọ̀ láti ọmọ supervisor ẹ̀ fún ọ títorí pa dáadáa iná lẹ́bí ń bọ̀ lájẹ́ àìmọye ẹni wọ́n ń gbọ́ ọmọ ọlọ́mọ afọ́tẹ́ǹsọ ọ̀dọ̀ ọmọ lọ́dẹ̀ ẹ̀ lára tó ń gbáyé káàkiri èyí tó wá kójọ náà ọ̀rọ̀ náà lára rẹ̀. sùmọ̀nàmù ọmọ ẹ̀sìkànú. bẹ́ẹ̀ ni ṣáwà obìnrin jura wọn lọ. obìnrin mi ń bẹ bí ọkùnrin oṣù kan oṣù méjì kò ní wọrí omiín sì ń bẹ bẹ bá lọ́sẹ̀ tẹ́ ìrírí ayé wàhálà lọ dalẹ̀ àjọ yọ játa ọgbọ́dọ̀ gbọ́rú ìyàwó lọ fẹ́fẹ́
ọbọdọ tajẹti bọ ba tajẹti ta inu eto re ni ma fo orun dun yawo re ma fi fo orun dun ọkọ re o wa ma sikano wala ile na ọmọ rudi Allah taala ani ọmọ rudi je ni ti ma moju to ki lawon eyan so npa ajọba on sa se da ba se da se mi ọmọ ru wa lo njo kan ni wa ka kiri laarin oru o wa koja legbe ile kan igba ti o koja nbi ile na o wa gbo ti obirin kan korin aro arabirin wa ni tatawa la hadha al-layl waswada janibu wa tala alayya an la lila ulaibu ila kwa wori lori sirisi se no mo ru wa ni talo mo benrin tin benu le bayi nikan na wo ko ma woni boloko re wa woni benu ate re pe won loju ogun umaru ni lo ba nso fun pe ko ma pada bo e so ba mi ru won pe ko da pada nisin ogun ti leyin ni ko wa yanju na to ma sharabu summa namu wa masikanu awa bo bere ja in bin lo su me po odun kan olo ni sumo o ti suma na sokore ni wo ye sokore ni wo ye siru obere na to ba lo fi to ba wa so kan giri to lo se si na so ni o di ya ni abi won o ni ba pin aje nbe to wa ko fe mo lo to la ku fun abe wo lo so nu o si je ogbe ni ewe la be wo nbe wa maskano wa masikano afo bene ni privacy kile to bere re lo de ara ni wo ba be o kile to lo gbe ara fo bere o wa lo gbe awo to nbe o fin ale ore ora da wo o fe o bere pe o lo bi awo re sile ore re oni se bore na ni kini wa nbe bi ye adawo nbe nbe oni se bi awo bi la bu ora lo fi si adawo nbe nbe tebile boda are lo fizi adawo mbembe bona dale mi fura re koro bo ba ti e fun lo ni be lo nko so bi nti o fe mo lowo wa kisi watu wa mini alamati labudinina wa kisi watu wa mini alamati labudinina ni le ni pe ma da so so bere lara kile be nje te ti bere ayin te wa nko e mo ran ko mi ma ọmọ nípa lára ìyàwó rẹ kí wá ṣe ogun ajé amúnìkan lọrọ obìnrin parí sí ìjọ nǹkan ìyàwó rẹ lọrọ ẹsìn ìjọ nǹkan pé sókèrun ìjọ nǹkan pé sọsàdúà ìjọ nǹkan pé sí ń gbààwẹ ìjọ nǹkan pé sí ń gbẹ náà àìkọ wọn ní gbogbo kínní yìí bóbìnrin ọba ti yanjú ọmọ tó bá bí fún ọ náà lè má yanjú o torí kò ní fi ẹsìn mọmọ wọn obìnrin wọn náà wá ní tiẹ lọdọ afa ni zamra tu azati bi ziti maroti zamra tu azati bi ziti maroti bi onje obere meta ni onje aro onje osan onje ale onje aro nle baba re onje osan nle oko re onje ale latelewo omo re to ba jo bere amo bere to ba sare onje oko wo ije tomo o afara dani olo ni le oko ko le jinje ola lara omo re qad kamala ti fi khuliki hadis shari'ati e ta ma fa ino di meru lo le oko nínú gbogbo kọ́ńbọ́ọ̀dù aṣọ tí wọ́n kó ọ lólo tí wọ́n kó lé ọ lórí ńlá fẹ́ pè lẹ́rù àwọn ẹrù tá a dì lọ lé ọkọ tí wọ́n fi gbọ́lẹ̀ ayọ̀ lé ọkọ. wọ́n á fẹ́ sọ tún fi ìyá omi ha sọ láwàátù ha. ọkùnrin tó bá jẹ́ mùsùlùmá lóbìnrin tí ń bẹ́ ń lé ọkọ tí ò kírun ẹlẹ́sìn obìnrin ni àtẹ̀tàn ìyàwó àbá mi àtìkò ní àgbé ludo àtìkò ní àgbé fíìmù sí alégbò àìní lábọ̀ rẹ nu láti gbọdọ̀ àwọn yẹn ń kírun ìyàwó àfa ẹlẹ́yà wọ́n tọ́jú ìyàwó àfa náà bọ́ọ̀ bá ti sin lọ́wọ́ á fẹ̀sí gbẹ̀yìn obìnrin rẹ nu tó dì mẹ́rù ni pé wákàtí márùn àrùn bóòlù sí ní bọ́ọ̀ ní ọkọ rẹ. wà ìfúsú lisa ni ìfúsú àdábì bàtí. ẹlẹ́gbẹ̀yìn ni pé wàá wá lọ sọ àhán rẹ gbogbo aṣọ kó là á sá lóòrùn obìnrin mi àgbẹ tọba jóbe tó ń ṣe gbagbagba tó rojọ kiri ayé àbẹjọ ẹlẹjọ ọrọ ọlọrọ ò lè lálẹ nílé ọkọ bọba sì lálẹ náà nǹkan rí oníjáde lára rẹ. wàásù dùnà ní dúníyé. àti ọkọ rẹ ọgbọdọ tú lára rẹ ọlọrun fi aṣọ òbúra lọ jẹ fún bọba tó ń rojọ ara ọjọ rẹ káàkiri òrò délé yín òrò délé wọn òrò dọdọ rẹ ọbọṣọ lára ọkọ rẹ náà nìyẹn bọba dẹ ti bọṣọ lára ọkọ rẹ mọ wàzúdù wa ni dúnìyà. wàzúdù wa ni dúnìyà ebi dúnì dọ̀rù rà tí. mọ wàá yé mọ yá. ọkọ tí èmi dá búlọ́ọ̀kù àti onídàdá ni ẹ gbọ́dọ̀ kọ́lé lọ́dún yìí tí kò lọ jà nì. ní kálukú bá gbé gbogbo ẹ̀ wọlé ẹ ní sàlàdì ń gbé wọlé onítọ́kì ń gbé wọlé
نستغفرك ونتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته.